soro oro samalo. Allahu Akbar. Ramadan ambo. Ane kafi ma wo le ninu oro pade e. Eite me mo wa ni pe madrusu fi Ramadan. Bi Ramadan tin bo yi ta fe wonu re. Awon eko wo ni nbe nu Ramadan ta fe wonu re yi. Ramadan osu kan ti oja si pe osu meji kan wa ni waju e osu meji to wa ni waju e yen nba ni ese suru die ejo ko ba nla mu eni seju tin ba fe fi soro kin tun ma wo nkan kan ti o ba ko airoju ba mi lati soro. Amen. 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 Osu akoko ni Rajab nu meji yen. Osu keji ni Shaban. Rajab yen o ni sharu le garsi. O se dede eni to fe sagbe. Osu ti o wa bere ogbin re. Awon fi Rajab gbe osu ti yen gbere ogbin fun oko to fe gbin. Ko pin dada ko ja su pe ko gba gogo e dele. What ti Rajabu bere yi pe Ramadan nbo ko wa damu yi pe o fe sise nu Ramadan lati osu Rajab sharul gars osu ti yen be ogbin in ti yen fe gbin ohun ni Rajab Shaban osu ke osu elekeji ti Shaban o wa ti Ramadan o fi wu jade latara re inu e la wa yi Shaban yen je sharul saki leyin to ba ti mun to fe gbin to ti fi sinu le tan o ku ko ma wo eti e ko ma se ke la ro ko ma bomi pa e wa nja su pe ti awon ka ba nse be kele pe nisin pe Ramadan lecture dada dale beni beni n to le what is eni to ba nso mi pe e ti wo no Ramadan mini muhadaratun fi isti'dad li Ramadan Ramadan insha Allah Sharu Shaban Sharu Saki Oshu Shaban le yoma wa bomi pa in to ti bole to fe gbin Sharu Ramadan Sharu Jenny Jenny Simar Oshu Ramadan wan in to ti gbin lati Rajab to bomi pa ni Shaban Oshu Ramadan ni o ma reti pe o fe kesori n to gbin ni tori pe Kutiba kama kutiba ya ayyuhal ladhina amanu wala lapere baba ni o ka korani kutiba kama kutiba Ramadan ti nbo ti pe ko ti loruko latori Adam alayhi salam e so to je njo si tola ni ko ma je to wa lo je ko to le gbadun ko je ogbon ajo bo seyin ogbon ajo to bo seyin yen lo di sunna fun gbogbo eda eniyan ki se islam nikan ni Ramadan je to fun gbogbo en to ba tin je o ma damo lori ile Olorun lo gboro ma gba Allahu Akbar sugba Olorun wa gbe wa ni hasu o wa ni ya yo aladi na amanu ti tolorun fi gbe wa pelu kelma yen ni pe o fe fi ye wa yi pe en to ba fe gba we yo ni igbagbo lo ma fi le gba tori tan pe ni awe nke yo kan le ni se pe ti o ba ti de anje amu be ni mo mo ta mu yen ohun lo paju jije lo
I want it in Kakama Muma, Lampe Law and Ovimaki Wani Ekumbe. To you, Romi Molasco Tungbe, Momo Tuavema Queen, O me innocent, Wafema Queen, Nick Quick Quick Bay, Arati Nidia, Kusirome. Omaki Wakwe Eku Umbe Umbe. What is of our way? A quiet gem, I gem. Walahu istidad Oshu Ramadan ta wan wi o wa ni ipese kale o ti yen gboro ipese kale fun istidad nafsi ipese kale to je tinu emi ti yen gboro ipese kale fun Oshu Ramadan akoko nu istidad nafsi o be lati se be pe emi inu lo wa ko sinta Obe lati bi ko shenji irori keta ko gbe ku nu emi ade okan gbe ku nu emi gbogbo oru nkan ba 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 o npe se kale fun Ramadan nu o npe se kale fun Ramadan nu boya wa nkan kan ba laburu elomi wa to ti mu ti to je je muslimi ta we ba ti de ko to de yen lo ma ti pipi ara re pe iwo ti mo bi joko si ara nle wa wo apale tin se fun Ramadan nipa pe ko je nti ko da ki Ramadan to de ko mu nti ko da ki Ramadan ko to de Olorun le wa gba oti yen ku lowo e elekeji istidadul amali ipese kale to je ti wi pe ani mo fe sise ni tara tara niyan inshallah ti ipese kale mejeji ba ti wa wa fe n to fe gba we ta we ni ba fe wa wole wa ba inu re o mo wa dun ko ti e ni ni lara elomi ba se n bo idamu ti ba pe ah Ramadan to de Ramadan akibala ya olole alibabi Ramadan Balaya ulil albabi Ramadan akbala o ti face wa bayi ya ulil albabi awatan fi laka isise fastaqbiluhu ba'da tuli ghiyabi fastaqbiluhu ba'da tuli ghiyabi wana padie face ye bada tulu gayab leyi jina jina to ti lo odun kan bada tuli wayabin fastaqbiluhu bada tuli ghiyabin fastaqbiluhu bada tuli ghiyabin istikbalu re wa ni joko yi ninu ipade osu Ramadan na ni joko yi akibaba wa al muftil aam wa marhaba ahlan wa sahlan wa marhaba ahlan wa sahlan wa marhaba eri pe halan wa sahlan wa marhaba akide lenu beni awa ni halan ko ti pe to ba ni wa marhaba ko ti pe wa salam o je mete ta yan papo ahayakumullah won gba dar qurani be gbe wa marhab marhab la marhaba bi beni lal qurani gbe wa o ko meji yo ku sara eyo kan ni to ba fe ki eyan ni kiki pe ko ma wole Kuma arora ahalan yani ala halu nurhib bil muftil aam naam abqaqullah o ti ri pe mo ti tu fe lo na ramadan aqbala ya ulil albabi fastaqbiluhu ba'da tuli ghiyabi fastaqbiluhu wa na pade re ba'da tuli ghiyabin toro ti lo ti pe
odun kan lo ti lo seyin o ti tude mara fi sanna e kan lodun ni olorun pipia isemi eniyan kabiyesi olorun mo si mi si fe tayo asiko olorun pipia isemi eniyan ni e kan lodun ki alaafia ko le wonu body bi won e se man restore phone re to ba ni virus muhammad pipiawa le kan lo sallam al itnay al hamis e gbawe ojo monday e si gbawe ojo thursday tin je sunna nabi iyan je to ma wi pe jije mumu ko gbodo poju fun body yi falaafia ti body yi fe lo tori inu re ni virus ngba wo ara Ami. Naam. Amun mada min umrina fi ghaflatin. Fi ghaflatin fatanabahu. Odun to koja lo. Fi min umrina fi ghaflatin. Fi umrina fi ghaflatin. We wa li lo to ti lo lodun kan ni ati wa ninu gbagbira. Gbogbo to le galu guzogbo ni dedire mo la wa tun pada si die fatanabahu fal umru dhil sahabin fatanabahu fal umru dhil sahabin eja wa taji ti taji yen ni ijoko yi titaniji ni pe ka so fun ra wa wi pe na wa kan to ti sa fun tele se pe ti eyan ba pe bi monu teyan ba pe bi monu teyan ba fe to kolo di omi ni yo se nji tori pe awon odo ti awon ora o ri pe teran tan ba sin eranu tan ba sin eranu ta ba sin le meta abi won sin ni ye gba kan o di gba ti omi yen ba bere si funfun abi o fe sun ma ko funfun kala afia o to wa lara eran ni lati je to re eran to ba ni eje ninu lati je a ma fa are lodo awon doctor awa wi pe fataha litasaburin wa mashaqqatin fataha yahu eje ka jo mura atobirin atokun e ri pe eda tolorun da obirin ni ko ma se nko osu nko so da yin se ni o nfun yin lala afi aju wa lo tori doti inu ara yin ni nko osu yin ọkùnrin náà kó sì palẹ̀ mọ́ níta sọ́bùrín ìrọ́jú ìrọ́jú láwẹ̀ o ń gbà táwa kékeré táwa léke o àjẹsàrí májẹ wí. Àbùkọ́ ọkùnrin wọn lọ. Àbí wí. Ẹ̀wù ẹja gbọ́. Tá a bá ti wá àjẹsàrí tán a ti wá wọ́nà láti rìn lọ bí kan. Ìjọmọdé ni. Àwa lọ ìṣínú. Àlá. Láì tí ì dé ìṣínú. Àbúkọ́ ọkùnrin ńlá. Fata haya olita sọ̀bùrín wa máa ṣàkọ̀tín. Lita sọ̀bùrín láti fi gbé sùúrù mara. Wa máa ṣàkọ̀tín. Àtàwọn wàhálà tí ń bẹ́ nú ẹ̀. Náà wàhálà tí ń bẹ́ nú ẹ̀ ni kìyàmù lẹ́yìn. Kò dìde lóhùn kò yẹn náà fílà kò oúnjẹ kò má lè jẹ kò oríyàwó rẹ kò má lè súnmọ. Bó tẹ̀lé tìláwà Quran máa lọ bí tẹ́ ti ń sọ̀rọ̀ Ọlọ́run ẹ̀mí rẹ ó máa jí sí i ara rẹ ó máa pé orí rẹ ó máa wà dọ́gba. Fa ojú rú máa ń sọ bárú bí gáì rí hísàbí. Fa ojú rú máa ń sọ bárú bí gáì rí hísàbí. Àti sùúrù tá a ṣe fáwẹ́ ní láti gbà kanlẹ̀ délẹ̀ láti ibi tọ́lọ́ ti ní ká gbà ẹ̀ rí pé bàbá wo
isiro asiko to fi le ka fi gba o dabi half ojo beni min al fajiri ila leli half ojo lo duro min al fajiri o duro ni duro onje aro iyen sari ta je la suba onje osan o si la kole. No, my routine thing of injun on Joe's and bonus in it. Mina le Fajiri, la lady, Boba to add the equal unity war. A washing okay, Jill. La Guru, the Shamsi. Oh, to God, the Jenny no Rudu. Kilo Shuju, Koalo Shino, Kolo Shino Lagome Wale. La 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 la. I will call you bam. Boom, Catalan Becale. Loni or Shonino. Lode ni afo mo ninu naam aso mo jonna tu so imemma imem asami awe oduo mi be ma ba yin kan ni 1 2 3 awe duo ni duo gaga odi to le so ni fun ese asami to le ni ti o gba awe oju re o ma kona eti re ne o ma kona eni tara re o bale fun ayi je ayimu ko le so ipo nfe dese eni ngba to lokun eti mo wi le kan ni ta ba setan a wa wa yepe to mo a wa fi nu enu ayi kenu na le gbe Allahu akbar aso mo jonna tu so imemma ma samin yanha anil فحشاء والأوشاب ينهى عن الفحشاء والأوشاب أولي ينهى انتي قفني عن الفحشاء عن الفحشاء والأوشاب اتي شكوشي يتو ما كان يجوني ما sugba ikan o wa ni amu fun kan ikan o si wa ni asu fun kan ye ne anele fasha iwal aushabi yanha anil fahasha iwal aushabi asawmu mad rasa tuta afufi wa tuqa awe madrasa tuta afufi wa tuqa gbe bi nti mo fun la kokko pe madrusu fi ramadan ta wi ni bere wi pe ki le ko ta ma ko la ka gba we ramadan o wa ni aswa muhammad rasa tuta afufi wa tuqa awe duro gege bi ile eko ta ti keko ata afufu imoju kuro ani to ba gba awe tin ba binu awe re baje Allahu akbar awe osise la re nu osise won le be ya ka ba bu enu awe wo wi pe ile so emi ma gba awe alawe ni mi ma ba awe mi je epo ni mo ru oba so yan oba soro yan leyin awe baje Allahu akbar bo se ke ta yan awe baje bo di yan sokan awe baje madera santun ta afufu fi wa tuqa awe tin ya ma sora ni ntan pe ni tuqa iberu olon ni sora aliwe koya iberu olon na ni sora ama ya ma sora do ama laruba wa ngbo je pe ede laruba le da pa harin awon da mo pupo to ja si pe na ba fe jade odigba to run ba wo ta ba be jade ori gba to run ba wo awon oni jade la ko gba to run wa ntani awon e si travel lati ora jabu shabanu ta ka siwaju seyin ni lawon o ti ma dogban funra won ni otla olude tori pon ma yi pe ara lo ma sise yen ara atemi lo ma sise ni won wa ni damu ara atemi yen ko to tasiko se ko to tawo ko se na
asomu madilo satuta afufi watuko watakoru bil muada iwal agirabi. Yosi masun gbogbon tojina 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 yo masumaya koda be yan ba gbawe to ba fi temi temi gbawe yo ma riran abukakumullah be yan ba gbe yan ba sun ni osa ramadan to ba ye ko wa nu awe ti ifemi gba ifaragba o awe yan to sawe o to ba je ifemi gba ifaragba confirm ni ala to ba la Allahu akbar naam as-sawmu rabitatul ikha'i qawiyyatun awe ama pe ijo ma ya sodo are ni e ri pe lodo ti wa nbi die die lati ma riru e to ba di pe won fe sinu won wa ko awon eyan jo won wa fo nje si inu inabo gbogbo yojo ma jele ninu kinu kini kana ati su ati gbogbo e oni kalugo ma mu nbe atolu si atolu la jo ma je ni lodo tawa na nbi o ti won ma so nje fa awon eyan fun sari tan tun ma so nje fa awon eyan fun isinu iha ho pawiya yo so ijoma ya wa bo daudu wa yo so din to nipon ekhwa igba yin la wa ri party ka innamal mu'minuna ekhwa bo mo ya ngbogbo wa e ma je ko je nu ramadan nikan eh ko ma se lo be naam wajibalu wudil ahli wal ashabi wajibalu wud til ahli wal ashabi e yan gboro so ife iyawo e ife omo re ko so di oke no ramadan ko develop we ife to mani si won oni go je number 1 eh omo to ti binu si tele a we wa de o wa pe mo yonu si e mo je ma mo na lo binu so ma jo re ko na ya fi re mo jo mo jo lo binu si ma mu ko ya fi re ka pe ra wa jo eh wajibalu hudile ali wal ashabi wajibalu hudili ahli wal ashabi o je ki ma kan 1 2 3 so man tori bi 11:30 ti fe mo se ni yo le die now as-sawmu darsun fi tasawwi hafilun awe o iso darsun fi tasawwi hafilun awe ma ko ni ni tasawwi ise dogba yo je ka mo pe quality ni gbogbo wa Olowa to lo si dogban gbogbo wa Bilijudi wal ifari watarhabi lara kabu yan ni kan to be ha osan o fe ha osan ko je meji meji lo fi bere meji meji na ni yo ma lo be bo je yan kokan yo kokan ni ko ma lo be bo je meta ni ko ma lo be naam kaun me si ya mi ma jana ashabuhu kaun si ya mi o po lelomi tin gbawe ma jana ghayra dhama o ma yi pe orin yato si nasiru bani al farqu bayna an nasri wa an nadhri so tori pe o fi orin ko wole ni غير الظما والجوع والاتعاب الومي غاوي اوي تو غاني او كو في غونغبه ني اونغبه لو جي فون كو غاوي الومي غاوي او كان في بي بانو ني كان ني اها او كو وا لارا ري لاسن ني توري بي انت اف كو في اوي يان سي كو سي الله ما واري انت اف كو في اوي سي يان o fe bi para re ni nti o fun wa ni tun ma re nu o fe bi panu lasan na ntaha alhamdulillah alhamdulillah mo dupe mo sa ni bere oro yi pe 11:30 ni mo dania ti
se mo gadara ni aye nitori bi tin tu lo ki ma le late ni bi ti mo nlo tori inifo de be.